Sare, sare, titi, ore mi. Moti, ri, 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 ore opa mi. Moti, shogun, shogun. Ah,
Balawa gbagboro gbo agbagbaji ajia Ugo ori olumo ra ti n pede Olu ti fi mo yi dagiri ota Olu ti fi mo yi dagiri ote Airi na ari lore olu fi mo Agbori olumo rele baba mi Alexander Abiodu omo mo tona be ni bada Ara baba mi ko gbera ni le ko jide Ijeun rele baba re lagole erin ka labe olumo Oba yi tawon asiwaju deyin ko ni pada leyin re o ma jogbo otoko ni olopa
sori o si de nu se ti re de bi oyi baba lo la go sa se ti be to ja ti dodon samuel omo so ba se de bi ami korogodo o si mare yo loke oyi mo foju mi ri wa ara lijo ya hu wi mo wa gba pe pe di jare se baba mi yi wa loke oyi mo bi igba ware n dawo sile igba lamure n dawo ti kiri gbogbo omo se de ni ti le to ko pata e ba mi subiri bo baba mi e je ko ye ni ko ju ni se tori wa ba ji jowo gigun ni ku dodon don igba ku omi itire ko ja igba ye beteru olopo eja oliwo tiwo ubo mi tusu tiru eja ti tuwo no do bu mi pese gbogbo omo se de ni ti le to ko pata yi wa ba je ti wo le wu ko ma sa idera tori igba n lo bi eni kabi gbogbo ojo aye damure ko an wi amure gboro gbo ko le gbe mi doke oye gogorogo e ba ma je ki we ni gbogbo balawu ba so abojuda emi ke ma de ma se ko sala wa tori wa ibaje ko yo mo igbala e ma so sudana ida so egbe joja tori gbogbo balawu ele ju oba mi gbogbo ko lai la ba won loruko jesu je ti keru lodo wa loruko jesu airi na ti keru lodo wa loruko jesu airi je ti keru lodo wa idunu ayo alafia ise gun to ba oke ko keru ko ma bo ni emi tori asodun modun ra wa asodun modun asoju mosu ra wa asoju mosu lodo odun ka ma le si gogo na mo na la bi aso la eleji mari oba ise emi gbon gbon ya duro ti ni aduro san jesu baba